Owó tó pọ̀ ní pàdàbà, owó tó ń gbogbo àgbà lọ́wọ́. Ẹnu ìṣòro olùwàgbọ́ pẹ̀ wá. Bàbá àtọ̀wá Jésù jàre ọ́. Lónìí bújá nínú ayé wa. Lónìí ló wà gbá jáde. Lónìí fi ìṣẹ́gun fún ayé àwọn èèyàn. A ó sì yìn ọ́ lógo. Nípa gbogbo àdúpẹ́. Jésù Kristi Olúwa àtàgbàrà wa. Ọmọ náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Let's start thanking God this morning. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ayé. Let's thank Him for this great grace. Pé Jésù ṣe o. That Jesus, thank you. Ọlọ́run á yìn ọ́. God will praise you. Ọlọ́run á gbé ọ̀gá. Exalt you. Ọlọ́run á fi ọpẹ́ fún. Lord will give you praise. Ó tún ní gbogbo èyí ló máa gbéga Who lọ́wọ́lọ́wọ́. that holds all the praise, you are the one we are exalting to. Gbogbo ọpẹ́ wà fún. You are the one we are giving all our praise to. Olórí gbogbo èyí You ló are the máa one that holds all the praise in our life. Olórí gbogbo ògo lórí You are ayé the wa. one that holds all the glory in our life. Agbẹ́ fún ohun tó ń ṣe. Thank you for what you are doing. Agbẹ́ fún ohun tó ń ṣe. We thank you for what you are going to do. Agbẹ́ fún ọ̀nà tó gbà. I will thank you for the way you are going to Agbẹ́ do. fún ọ̀nà ìyanu We rẹ̀. thank you for the miracle Lórí ayé ẹnì kankan. upon our life. Ẹmọ Ísírẹ́lì ò ṣe o. You, God of Israel, we thank you. Ẹmọ Ísírẹ́lì ò mọ̀ ṣe. God of Israel, thank you. Ẹmọ Ísírẹ́lì á yìn ọ́. God of Israel, we praise you. Ẹmọ Ísírẹ́lì á gbé ọ̀gá. God of Israel, we exalt you. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. Yeah, God, thank Jesus. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run want to thank Him fún ìrìn àjò ayé rẹ̀ for the sí. journey of our life, Fún orí ọ̀fẹ́ ńlá. for this grace Èyí tá a rí gbà that lọ́wọ́. we have received from Fún you, àánú. for your mercy, Àánú Ọlọ́run gbogbo the ọ̀nà. mercy of God in our application of life, Àánú Ọlọ́run lórí ayé the wa. mercy of God on our life, Àánú Ọlọ́run lórí iṣẹ́ the wa. mercy of God upon our Àánú business, Ọlọ́run máa yọ the ọmọ mercy of God in wa. the life of our children. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run want ayé. you to thank Him. Jésù máa ṣe That o. God, thank you. Jésù máa ṣe o. Lord, we Jésù thank ó you. máa ṣe o. That we Jésù thank you, máa ṣe God. o. We thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ọba tó ní gbogbo ògo The one who lọ́wọ́. holds all the glory. Ọba tó ní gbogbo The one èyí who lọ́wọ́. holds all the praise. Ẹ ká dá padà. Let's return it back Ẹ unto ká Him. dá padà Let's return it to fún Him ohun tó ti ṣe. for what He has Fún ohun done, tó ṣe. for what He has Fún ohun done, tí ó tún ṣe. for what He's going to Ẹ ká do. dúpẹ́ fún ìpèsè Let's wọn. thank Him for the provision. Ẹ ká dúpẹ́ fún ìpèsè Let's wọn. thank Him for the provision. Ọba tó pèsè The fún one wa. who provided for us. Ọba tó pèsè fún The ayé one who rẹ̀. provided for your life. Ọba tó pèsè lórí The ilé one who rẹ̀. provided for your Ọba journey. tó pèsè fún ọmọ The rẹ̀. one who provided for your Ẹ ká children. dúpẹ́ fún ààbò Let's yẹn. thank Him for the Ààbò Ọlọ́run yẹn protection of God lórí ayé wa. upon our life. Ààbò rẹ̀ ní ọ̀nà wa. The protection of God. Ààbò rẹ̀ lórí ìdáwọlé wa. Protection over our touch. Ààbò rẹ̀ lórí iṣẹ́ wa. Protection upon our job. Ààbò Ọlọ́run lórí ayé wa. Protection of God upon Ẹ our ká life. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Let's yìí. thank this Kí God. Ọlọ́run ṣe. That God, thank Ìwọ tó ní you. gbogbo ọ̀pọ̀. You that holds all the Ìwọ tó ní praise. gbogbo èyí. You that holds all the Ìwọ la praise. fi fún You are láàárọ̀. the one we are exalting. Ìwọ la gbé ga You are láàárọ̀. the one we exalt. Ìwọ ló tó gba You are the gbogbo one ọpẹ́. that worthy of receiving all the Ìwọ glory. tó gba You gbogbo are the one ọpẹ́. worthy of receiving all the Ìwọ ló glory. fi gbogbo ayé You are the rẹ̀ one fún. of giving all the Ká glory. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Let's yìí. thank this God. Olúwo máa ṣe. God, thank you. Olúwo máa ṣe. God, thank you. Olúwo máa ṣe. God, thank Ọlọ́run you. mi ò máa ṣe. My God, thank you. Ọlọ́run mi ò máa ṣe. My God, thank you. Ọlọ́run mi máa ṣe. My God, thank you. Ọlọ́run mi ò máa ṣe. My God, thank you. Ọlọ́run mo yìn ọ́. My God, we Ẹ praise ká dúpẹ́ lọ́wọ́ you. Ọlọ́run Let's yìí. thank this God. Jésù ṣe. Jesus, thank you. Jésù ṣe. Jesus, thank Fún you. àrà ńlá tó fa ayé wa For dá. the wonders you have done in Fún our àrà life. ńlá tó fa For the ayé wa dá. wonderful things you have done in our Fún life. àrà ńlá tó fa For the ayé wa wonderful dá. things you have done in our Fún life. àrà ńlá tó fa ayé For ọmọ the rẹ̀. miracle you have done in our Fún àrà life. ńlá tó fi For ṣẹ́ the rẹ̀. wonders you have done in our Ẹ ká dúpẹ́ lọ́wọ́ business. Ọlọ́run Let's bẹ́ẹ̀. thank this Ẹ ká God. dúpẹ́ lọ́wọ́ Let's Jésù. thank this Ẹ ká Jesus. dúpẹ́ lọ́wọ́ Let's Ẹlẹ́dàá. thank the Creator. Ọlọ́run mi ò máa ṣe. My God, thank you. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. My God, thank Ọlọ́run mi you. ò máa ṣe. My God, thank Ọlọ́run mi you. ò máa ṣe. My God, Ọlọ́run thank mi you. ò máa ṣe. My God, thank Ọlọ́run you. mi ò máa ṣe. My God, thank Ọlọ́run you. mi ò yàn. My God, we praise Jésù you. mo fọpẹ́ fún. Jesus, we give you praise. Jésù mo fi Jesus, ìyìn we fún. give you Mo praise. fi gbogbo ògo We give fún. you the Mo glory. fi gbogbo ìyìn We fún. give you all the Mo fi praise gbogbo ọlá fún. give you all Fún ètò rẹ fún for ayé your mi. plan in my life, Fún ètò rẹ fún for ayé your ọmọ plan mi. for the life of my Fún children, ètò rẹ lórí for ilé. your plan for my Fún children, ètò rẹ for fún the plan of all my ètò rẹ lórí for ayé your mi. plan of my Ẹ ká life. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Let's bẹ́ẹ̀. thank this God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Let's bẹ́ẹ̀. thank this Ẹ ká God. gbogbo Let's ògo return fún. the glory back Òun unto ló Him. kú ní. He's the one that worthy of Òun it. ló ní. He's the one that is Òun worthy ló of ní it. gbogbo ògo He's the yìí. one that worthy of Òun ló it. ní gbogbo He's ìyìn. the owner of it. Òun ló ní gbogbo He's ọlá. the owner of all this Òun ló honor. ní gbogbo He's ògo the yìí. owner of all this Ẹ jẹ́ ká glory. dá padà Let's fún. return it back Ẹ unto ká Him. dá padà Let's fún. turn it back to Ẹ ká Him. mú orí orí Let's yìí. appreciate Kí Him. Jésù máa That ṣe. Jesus, thank you. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Ká tún dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run. want you to thank this God Ọba tí ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ rẹ̀ who has not made evil things to happen to us. ọ̀pọ̀lọpọ̀ òun ń bọ̀ ló jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé mò ń bọ̀ lọ. Some will say, I'm coming, Bíbọ̀ rẹ̀ kò lè ṣẹlẹ̀ mọ́. and that coming will not come to reality. Ẹlòmíì ọjà ló lọ lásán. Some people will just go to market Tí ó kàbákò wọn. and they will need that evil thing there. Báwo ni tiwa ò ṣe rí bẹ́ẹ̀? How is our own not like that? Kò sẹ́ tó ń pa Ísírẹ́lì mọ́ ni. Because the one that Yóò gbé. never slumber,
ètò dúró táyé wa ni. stands with our life. Ẹni tó tí ò ń sùn. He's the one that doesn't Ètò wa mọ̀ ni. that keeps us. Bẹ́ẹ̀ ni olójẹ́ aláàbò fún wa. He is our protector. Olójẹ́ olùgbàlà wa. He is our savior. Fún ìdí èyí ẹ ká dá ọpẹ́ yẹn padà Let's fún. return glory back unto you. Ọlọ́run mo mọ rírì oore That my rẹ. God, I appreciate you. Ọlọ́run mo mọ rírì oore rẹ My máa yé God, mi. I appreciate you in my life. Ọlọ́run mo rírì oore rẹ máa My yé God, I mi. appreciate you in the life of my Ọlọ́run mo children. mọ rírì oore rẹ lórí My iṣẹ́ mi. God, I appreciate you upon my Ọlọ́run mo business. mọ rírì oore rẹ nínú ilé My mi. God, I appreciate you upon Ọlọ́run my mo mọ life. rírì oore rẹ nínú ayé àwọn I ọmọ mi. appreciate you in the life of my Yẹ ká children. dúpẹ́ fún Ọlọ́run. Let's thank Bí this Jésù God. ṣe Ọlọ́run Jesus, sọ́dàdúrà. thank you for Ó answering. ṣe olùgbà ló máa ṣe. Father, Ọlọ́run thank you. mo dúpẹ́. Ó jẹ́ kí tí ò jẹ́ kó rí bí ọ̀tá sí. Ó jẹ́ kó rí bí fún mi bẹ́ẹ̀ bí ọ̀tá mi ṣe gbèrò rẹ̀. Ó jẹ́ aláàbò fún ayé mi. Ó jẹ́ aláàbò fún inú ayé àwọn ọmọ mi. Ó rí ìmọ̀ tó ṣe lórí mi. Ó jẹ́ kí agbára kó borí mi. Somebody thank him and exalt Jesus. Magnify the King of Kings and the Lord of Lords over your life, over your family. Ẹ̀jẹ̀ tó mórí ẹni wájú Ọlọ́run. Olókùn ń ṣe, ìwọ la dá ṣe, ìwọ la mọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣe dúpẹ́ sùúrù rẹ̀ lórí ayé wa. Thank him for his patience. Thank him for the patience of God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ sùúrù Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mẹ́kádà lábàyàrá. Somebody thank him. Sùúrù Ọlọ́run lórí ayé rẹ̀. Ọba tí òjò bàjẹ́. Jésù ṣó. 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 Ọlọ́run máa ṣó. Ọlọ́run máa ṣó. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́ fún orí ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbà wá. Ọba tó ń gbà wá lọ́wọ́ ẹkún yìí. Ọba tó gbà wá lọ́wọ́ òṣè. Ọba tó jẹ́ kábàámà. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. Fi ẹ̀mí ìmoore hàn. Fi ẹ̀mí ìmoore Ọlọ́run hàn lórí ayé wa. Fẹ̀mí ìmoore Ọlọ́run hàn lórí iṣẹ́ rẹ. Fẹ̀mí ìmoore Ọlọ́run hàn lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ oore yìí. Dúpẹ́ oore yìí. Thank you, my Father. Jésù Kristi, Olúwa tó lùgbàlà. Amen. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank this God again. Ọpẹ́ òkè pọ̀ lọ́wọ́ Ọlọ́run. The praise is not ever too much, God. Ọpẹ́ wa kì í pọ̀ lọ́wọ́. Thanksgiving is not too much before Mo God. ti dúpẹ́ tó jọ gbogbo létí ẹ sọ yẹn. Oore tọ́lọ́ ń ṣe ojú bẹ́ẹ̀ lọ. We have done enough Thanksgiving. It's never enough. Oore tí Ọlọ́run ṣe inú ayé wa ojú bẹ́ẹ̀ lọ. What God has done is more than that. Kí ló fi gbogbo èní? If you do that throughout the year of today, Ó tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. it's worthy of it. Ó fi gbogbo èní fi ọpẹ́ fún. If throughout the whole of today to give him praise, Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. it's worthy of it. Torí pé ohun tó ń ṣe kò sọ pé òun máa dáwọ́ ẹ̀ dúró. Because he never said doing what he's doing. Pé ìṣe wa gan tá à ń ṣe níwájú ẹ̀ kò yẹ ká pé o. Our heart is not perfect. Kò sí pé wá pé a jẹ́ nǹkan tẹ́ pé bó ṣe fẹ́ là á ṣe ẹ̀ gangan. It's not that we do what we want to do with him every Ṣùgbọ́n time. nínú àìṣedédé wa gan tó fẹ́ràn wa. In our righteousness, he still loves us. Ó sì ń fi ìfẹ́ ràn wá. He's still showing us love. Bẹ́ẹ̀ ló ń sì ń bèrè pé kí gbogbo ẹ̀ dáa. And he's still sending every creator. Bẹ́ẹ̀ ló sì fẹ́ kí ká gbádùn òun. He wants us to enjoy him Torí pé Ọlọ́run wa ni. because he's our Ẹ God. wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Now yìí. let's thank him. Ọlọ́run mo yìn ọ́ My God, I thank fún you sùúrù rẹ lórí for wa. your patience upon my life. Ọlọ́run yìn ọ́ Lord, I thank you fún sùúrù rẹ lórí for ayé your mi. patience upon my life. Ọlọ́run mo yìn Thank you fún sùúrù rẹ nínú ayé àwọn for ọmọ your mi. patience upon the life of my Bẹ́ẹ̀ children. kó o dúpẹ́ bẹ́ẹ̀ ni. I want you to thank him Bẹ́ẹ̀ like kó ká that. fẹ̀mí ìmoore. Bẹ́ẹ̀ ká sọ pé o ṣé I bàbá. want to say, Lord, thank O you. ṣé Olódùmarè. Lord, thank you. O ṣé lórí ilé lórí iṣẹ́ Lord, mi. thank you upon my business. O ṣé lórí ọ̀nà Lord, thank you àdúgbò. upon my journey. O ṣé nínú ilé mi. Lord, thank you upon my O house. ṣé nínú ayé mi. Thank you upon my life. O ṣé lórí iṣẹ́ mi Thank you sẹ́. upon my business. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run want yìí. to exalt Ọlọ́run you. ò ṣeun. My God, thank Ó you. ní Ọlọ́run ò ṣeun. My God, thank Ọlọ́run you. ò ṣeun. My God, Bẹ́ẹ̀ thank ká ara you. jinlẹ̀ I dáadáa. want to think deeply. Bẹ́ẹ̀ ká ro I àròjinlẹ̀ want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro àròjinlẹ̀ I want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro I àròjinlẹ̀ want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro I àròjinlẹ̀ want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro àròjinlẹ̀ dáadáa. Think deeply. Bẹ́ẹ̀ ká ro I àròjinlẹ̀ want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro I want àròjinlẹ̀ to dáadáa. think deeply. Bẹ́ẹ̀ ká ro àròjinlẹ̀ I want dáadáa. to think deeply. Bẹ́ẹ̀ ká ro àròjinlẹ̀ I dáadáa. want you to think
níwájú Ọlọ́run fún tí Ọlọ́run ṣe yìí, fún tí Ọlọ́run yóò ṣe yìí, fún tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ, lórí ilé rẹ. Ẹ ká dúpẹ́ fún tí ó ṣe. Ọlọ́run ò ṣeun o, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ̀gá fún oore yìí, fún àánú yìí tá a rí gbà. Ẹ dúpẹ́ fún ìṣòro oṣù tí fẹ́ parí náà nìyẹn. Ọba tó jẹ́ kó gbọ́ oṣù yìí lọ. Oṣù tí ó ń lọ nìyẹn. Ọjọ́ mélòó náà ló kù sí gbogbo ẹ̀ ó parí. Ọba tó jẹ́ orí ìbàdí nínú ẹ̀. Ẹni tí yóò jẹ́ kó ti láti bẹ̀rẹ̀. Yóò mú ọ làájá. Yóò fún ọ ní ayọ̀ yẹn. Ọlọ́run ṣeun o. Ọlọ́run mọ rírì rẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù afọpẹ́ fún. Jésù afẹyìn fún. Jésù afi ògo fún. Gbogbo yẹ ọ́. Gbogbo ọlá yẹ ọ́. Jésù ṣe fún orí rẹ̀. Ní ayé o. Thank you, Father. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o, Bàbá. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Mo dúpẹ́ o, Bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe. Thank you for what God has done. O ṣé Olúwa. O ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. O ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o, Bàbá. Ìgbòlúwa ga ó tóbi. Ó tóbi. Ìgbòlúwa ga ó tóbi lórí ọmọ gbogbo. Ó tóbi. Ẹ bá mi gbéga. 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 Oya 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 gbéga. Gbéga o. Ìgbòlúwa ga ó tóbi. Alágbára ti sẹ́. Ọwọ́ rẹ̀
gbéga Olódùmarè bàbá. Gbéga Olúwo. Olùwàgà ojú oya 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 ojú oya oya lo ijó Jésù lo ijó Jésù onídódódó ijó Jésù Olúwa ti jọba lórí ìlera oya oya lo. Oluwa.
morning. Let me receive your mercy. Mercy of God come upon me. Mercy of God come upon my journey this morning. Mercy that I can do it. Mercy that can restore it. Mercy that can make your life call upon the name of the Lord. Use your mercy to save me. Use your great mercy to save me. Give your upon my life. Have mercy upon me. Don't let my sin stop me. Don't let my liar accuse me. Have mercy upon me. Silence my accuser. Call upon the name of Jesus. My life needs your mercy. My life needs your mercy. My house needs your mercy. Call upon the name of the Lord. Have mercy upon me. Have mercy upon my life. Have mercy upon my life. Have mercy upon my journey. Have mercy upon my life. Oluwa wa. Call upon the name of the Lord. Today, in this prayer, solve my problem. Today, in this prayer, solve the problem of my children. I want to call upon the name of the Lord. Today, in this prayer, solve my problem. My life. Receive solution. The life of my children. Receive solution. Call upon the name of the Lord. My life. Receive solution. Receive solution. Receive solution. Receive solution. Ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Ọ̀rọ̀ ayé ọmọ mi gba ojútùú. Ọ̀rọ̀ iṣẹ́ mi gba ojútùú. Ẹ fi orúkọ Jésù pé kí ọ̀rọ̀ ayé wa yìí kó gba ojútùú. Somebody lift up us to pray. Ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ fi orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó yanjú. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn. Ẹ jẹ́ kó gba ojútùú. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. La paro soto le meketelebo. La prendo sintelebo. Matoko rabakadaba. Ẹ sọ fún Jésù. Ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ sọ fún Jésù. Manokoto le marozagaba. Ẹ sọ fún Jésù sẹ́. Ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ sọ fún Jésù. Ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ sọ fún Jésù. Kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ṣé ẹni tí wọ́n mú ayé rẹ̀ tán dì mú mi? If your life is tied down in water. Ẹni tó mú ayé rẹ̀ tán di ayé ẹ̀ mú mi. Someone whose life is tied down in water. Ẹni tó mú tán kan ayé rẹ̀ mọ́lẹ̀. Someone who's nailed down on the floor. Ẹni tó mú picture rẹ̀ tó fi sí kan. Someone whose picture is being kept somewhere. Kò fẹ́ kó bójútù ni. Is it that you don't want to use solution? Ẹni tó torí ẹ̀ sínú àgádágodo. Someone whose name has been called. O tọ́nà jù sómi. And it's been thrown into water. Ẹni tó ń dẹ̀yìn ra àwọn kọra mu. Someone whose life has been turned back. Pé àgbàlagbà àárín kẹ́ máa jà lọ ní o. Gbogbo ẹni tó gbé kókó ṣàmúṣe kó máa dànù. Someone who says she is showing. Ọ̀tá ò fẹ́ kí ayé yẹn gba ojútùú. Enemy doesn't want life to be seen. Ẹni tó fẹ́ kí ayé ẹni máa ní ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ pọ̀ Jésù. Àní wọ́n tó ṣẹ̀dá mi. You that created me. Ìwọ tó dá mi lónìí wò tọ̀ wá. You that created me. Ṣé ìwọ ló
dá mi. You are the one that created. Ọ̀rọ̀ ẹ̀ sọ fún pé o dá mi fún And your ìyà eyes jẹ. say I did not create you. Ọlọ́run o dá mi fún ìyà jẹ. You didn't create me Jẹ́ for kí ọ̀rọ̀ suffering. ayé mi yìí, Let my life, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí, let the life of my kó children gba ojútùú. receive solution. Olúwa jẹ́ kó gba ojútùú. Let it receive Gbogbo solution. ipá agbára lórí mi. Every power in me, Gbogbo ipá agbára lórí ayé mi. every strange power in my Gbogbo life, ipá agbára lórí ìrìn àjò mi. in my journey, Gbogbo ipá agbára lórí ayé mi. every part of my Ẹ̀yin journey, ogun ọ̀run ẹ̀bẹ̀ sí sọ́dí asán. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀bẹ̀ sí sọ́dí asán. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀bẹ̀ sí sọ́dí asán. Ẹ fi orúkọ Jésù. Olúwa lu agbára lórí ayé mi. Olúwa lu agbára lórí ilé mi. Agbára kó bá agbára ọ̀tá jẹ́. Láti sọ gbogbo ìmọ̀ ọ̀tá tó fún. Ẹ fi orúkọ Jésù. Olúwa lu agbára láti bá gbogbo òkùnkùn jẹ́. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi gba ojútùú. Ìwọ ayé mi lójú. Ìwọ ọ̀nà mi ráyè. Oyá. Ẹ fi orúkọ Jésù. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ìgbà mi wá sọ fún wa ní nǹkan ṣẹlẹ̀ sẹ́nu mi wá ní. At times you will say something is Wọ́n happening, ní ohun tó yàn ni. and it's something you say is something that Pé wá ohun tó yàn ni à. Tó múnú tó yàn tó yàn. even when it is being destined, Ó lè tún yàn. you can choose. Èèyàn lè tún yàn. You can choose. Jábèsì tún ti èèyàn. Jabez, he chose his own. Wọ́n pè lọ́mọ ìbànújẹ́. He was called a sorrowful Ó child. lọ bá Ọlọ́run kó tí èmi ò gba ilé ìfún ayé He mi. went to God, I don't want this for my life. Ibùdó tó ìwọ yàn. Even though you have chosen Ó wá it, rí pé kí ni yóò pè mí. and you see it doesn't pay you, Èèyàn lè tún yàn. you can choose it. Wọ́n bá tún yàn fún ayé yàn náà. When even when you have been chosen for, Ayé máa ń báyàn yàn. people do choose it. Ayé ó máa ń báyàn yàn. Ṣùgbọ́n èèyàn lè tún yàn sẹ́. Well, you can choose by Isaac sọ fún Ísọ̀ pé Isaac told his ó son, nígbà tó bá di alágbára tán. when you become a power, Àjàkàtà ayé gbé ọlọ́run yìí o. that evil power, Àjàkàtà màmá rẹ̀ gbé ọlọ́run yìí. that evil power, Èyí tí gbé ìbùkún fún àbúrò rẹ̀ yóò jà dànù. you will break. A sì gbé Ísọ̀ ó tún yàn. And instead we chose Bẹ́ẹ̀ it. kó tún yàn láàárọ̀ I want you yìí. to choose it. Bẹ́ẹ̀ kó tún yàn láàárọ̀ Choose yìí. it this morning. Ẹ po orúkọ Jésù. Call upon the name of Gbogbo tí Jesus. ayé yàn fún mi. Everything has been there. Gbogbo tí mo yàn fún ayé mi tí ò tẹ́ mi lọ́rùn. Olúwa tún ayé mi ṣe Father, you lónìí. choose it for my Ẹ life. po orúkọ Call Jésù. upon the name of Jesus. Olúwa tún ọ̀nà mi ṣe Choose lónìí. it for my journey. Olúwa mo fẹ́ àtúnṣe Lord, ni. I want, Olúwa mo fẹ́ àtúnṣe. I want Ẹ solution. po orúkọ Call Jésù. upon the name of Jesus. Olúwa mo fẹ́ àtúnṣe. Lord, I want solution. Ẹ po orúkọ Jésù. Call upon the name of Jesus. Olúwa mo fẹ́ àtúnṣe. Lord, I want Mo solution. fẹ́ tẹ̀síwájú. I want solution. Mo fẹ́ tẹ̀síwájú. I want Mo solution. fẹ́ kí ayé mi kó látúnṣe. I want my Ẹ po orúkọ Jésù. Follow me. Olúwa mo fẹ́ àtúnṣe lórí Lord, I ayé want mi. solution for Olúwa my mo life. fẹ́ àtúnṣe lórí Lord, ilé I want mi. solution for my Olúwa life. mo fẹ́ àtúnṣe lórí ayé àwọn ọmọ mi. Ẹ po orúkọ Jésù. Olúwa mo fẹ́ àtúnṣe. Lord, I want Ní solution. orúkọ Jésù. Lord, I want solution. Olúwa mo fẹ́ Lord, I àtúnṣe. want solution. Lórí ilé mi ṣe. Lord, I want solution. Lórí ilé mi ṣe. For my journey, I want Lórí ilé mi ṣe. For my life. Lórí ilé mi ṣe. Ẹ po orúkọ Jésù. Olúwa mo fẹ́ àtúnṣe. Lord, I want Ẹ po orúkọ Jésù. Màkóní màkútaraba. Olúwa mo fẹ́ àtúnṣe. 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 Lórí ilé mi ṣe. Nígbà yá àwọn ọmọ mi. Olúwa jẹ́ kí n rí àtúnṣe lónìí. Ọwọ́ àtúnṣe wọnú ayé mi wá. Ọwọ́ àtúnṣe wọnú iṣẹ́ mi wá. Ọwọ́ àtúnṣe wọnú ọ̀nà mi wá. Ẹ kó orúkọ Jésù. Ọlọ́run kó bẹ̀ ṣiṣẹ́ àtúnṣe yẹn o. Ohun tí ayé ti yàn fún ọ. Ohun tó tí ìgbà tí àkókò yàn fún ọ. Ohun tó orílẹ̀-èdè yàn fún ọ. Ẹ kó orúkọ Jésù. Ohun tí o yàn sẹ́. Ijó tẹ́mi lọ. Ní okú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo fẹ́ kó lọ bá ọ ẹni tó dá ọ I bẹ́ẹ̀. want you to be the one that created him. Jábèsì ìgbà tó wà yíká rẹ̀. Jabez, when he checked his surroundings, Kò rí bẹ́ẹ̀ bí o ṣe ayé ò fẹ́ fàyè gbà á. people don't want to allow him. Ṣùgbọ́n àìdákẹ́rẹ́ ló kó yọjú ewu For yẹn. him not keeping silent said to Pásítọ̀ mo ti ń gbàdúrà ti ẹ̀ owó tí ẹ ti sún mi. Súnsún yẹn gan kò lè mú nǹkan jáde. that your time of praying does not bring any solution. Mo kàn fẹ́ máa wáyé mi náà. Wọ́n á tún tẹ̀ báṣubàṣu ni. That you want to look at your life does not bring solution. Àbí kéèyàn gbà kó gbá Ọlọ́run bíi Jákọ́bù ni. You have to hold on to God like Jacob. Jákọ́bù Ọlọ́run tún yẹ ń tàn. Jacob was even having misplaced the time. Kò tiẹ̀ kò wo ìrora bẹ̀. Never thought about Ẹ kàdé pé ó yẹ ní tán kéèyàn bọ́ọ̀lù yẹn kó kan ni ó yẹ ń tàn. the bone was broken. And bí wọ́n sọ pé
From that day forward, Jacob began to limp. He was limping. And from that day, Jacob began to limp. Torí kò fẹ́ gbà nǹkan lọ́wọ́ Because he Olódùmarè. wanted to receive something from God. Ayé mi ń fẹ́ àtúnṣe ọwọ́ rẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Orí mi ń fẹ́ àtúnṣe. Bóyá lọ́dún dé, ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Orí mi ń fẹ́ àtúnṣe. Àṣàtò Olódùmarè, ó dàn kó ṣàtúnṣe fún ayé wa o. Òjò lè lọ́nà Ọlọ́run kó mú kúrò. Ìwọ tó mú Fáráò kúrò níwájú ọ̀nà ọmọ Ísírẹ́lì. Ìwọ tó là létí òkun pupa Olódùmarè. Ayé mi ń fẹ́ àtúnṣe wò. Ìfẹ́ parọ́ báyìí. Ayé mi ń fẹ́ àtúnṣe wò. Lórí ọmọ gbogbo, ó ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ó yá sọ fún Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe wò. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ó yá o, kí ló lè dé máa ṣe? Ayé mi ń ṣe wò. Gbogbo lóde náà Ọlọ́run ṣe máa ṣe. Gbogbo agbára tó ló ti kọ́ Ọlọ́run kó tẹ̀lé agbára náà bá lọ. Ayé mi máa ṣàgbàbà. Ọlọ́run kó kú jáde nínú agbára rẹ̀. Kí àtúnṣe kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kángẹ́lì Olúwa kó sọ̀kalẹ̀ wá. Ó yí gbogbo òkúta tí ayé gbé ní ọ̀nà fún ayé wa o. Ayé máa ṣàgbà. Ó yí gbogbo òkúta tí ayé gbé ní ọ̀nà lórí iṣẹ́ rẹ̀ ni o. Ayé máa ṣàgbà. Ọlọ́run kó náà wá agbára jáde o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Óyá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá lọ fún ta, ayé mi ń fẹ́ àtúnṣe o. Àdúrà làgbà, ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó ayé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Ó iṣẹ́ mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó ayé mi, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bóyá òdòdó ayé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo ilé mi o, lọ́dà tí Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Gbogbo ayé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo ilé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Ọ̀yá. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Gbogbo ayé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo iṣẹ́ mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo ilé mi o, lọ́dà tí ó yá gbàdúrà. Gbogbo ayé mi o, lọ́dà tí àǹdà yẹ pẹ̀lú. Gbogbo iṣẹ́ mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo ilé mi o, lọ́dà ó yá sọ bẹ́ẹ̀. Gbogbo ìrìn àjò mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo ilé mi o, lọ́dà tí ó yá sọ bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ mi o, lọ́dà tí ó yá sọ fún Ọlọ́run. Gbogbo ayé mi o, lọ́dà gbogbo
ohun tó ń di ayé mi lọ́nà tí ò dùn. Everything disturbing my life. Mi rí ẹni tó lógo tí ayé ò ń dìde mọ́. I do not see someone who has glory, who people don't go against. Ẹ wo Bíbélì láti Genesis to Take back Revelation. from Mi Genesis. rí ẹni náà. I do not see that person. Ẹni tó lógo tí ó tó láti bẹ̀rẹ̀ ayé ni. Starting from the Kí beginning. ló mú Ísọ̀? Kí ló mú Ébẹ̀lì pa? Kí ló mú Kéènì pa Ébẹ̀lì? What made Cain to kill Abel? Ìgbà àwọn ọmọ àkọ́kọ́ nìyẹn. Was those not the first generation? Kí ló mú ọkọ̀ òkú pé kí dàbí kí wọ́n ṣe jó yìí kí ni ọkùn tó fi rúbọ ni. Because of the mind he used to make. Kò ní pé àwọn ẹlẹ́jẹ̀ yẹn ló nǹkan ẹlẹ́jẹ̀ ìkànnì ló nǹkan ẹlẹ́jẹ̀ ọkàn tó fún Ọlọ́run ni. The mind that he used to give to him. I see some children say because of the blood that's why Ọlọ́run ṣe ká máa fi nǹkan ẹlẹ́jẹ̀ ṣùgbọ́n òun lọ kó nǹkan ẹlẹ́jẹ̀ wá olóńgbẹ ọlọ́gbogbo ẹ̀ ohun tó ń ṣe ìṣe fámà òun dàkó ní. So ohun tó kó wá ló kó pẹ̀lú kékeré ẹ ṣáà lọ kó fún Ọlọ́run ọkàn ẹ̀ kò fún ọ̀nà fún Ọlọ́run. He didn't give God wholeheartedly what he gave God. Ohun tó fún Ọlọ́run kò wá látọkùn ẹ̀. It was not from his heart. Oníbẹ̀rẹ̀ sọ pé onídìdùn ọlọ́rẹ. That is why he said, tó bá ń fún Ọlọ́run pẹ̀lú ìdùnnú ní when you are giving God, you give it to him. I want to today. Àwọn èèyàn ti dé mọ̀ pé ayé yìí nìṣe there are many things that is going on in life that still count. I know that, but whenever you want to give to God in your own way with heart of thanksgiving in your heart. Mo tó bá fẹ́ ṣe fún Ọlọ́run ṣe pẹ̀lú ọkàn rẹ. Not also specifically with no grumbling in your heart. Àgùdọ̀ mú wá pẹ̀lú inú kíkùn. Àbọ̀tí fún ṣáà ti fún wọn kí ni yẹ kò sí ìbùkún bẹ́ẹ̀ o. There is no blessing there. Kó yà fi owó ẹ̀ sápò pàápàá. It's better you keep your money. Kó o jẹ gbàdúrà. Give it to McDonald. Bẹ́ẹ̀ni máa mọ owó yẹn lẹ̀. Do not leave that Tó money. bá ti jẹ́ with grumbling kò ní nǹkan kan ò lè jáde. If you are doing it with God, Ohun tí Kéènì ṣe níwájú Ọlọ́run nìyẹn. that was what Cain did. Kò ṣe pé torí pé kò ṣe nǹkan ẹlẹ́jẹ̀ kò ṣe torí pé ó kọ̀ fún Ọlọ́run. So ìkejì wa ó wá ń wo eléyìí tó mú wá pẹ̀lú ọkàn. Ọlọ́run, I'm here to worship you. Ó wá rí pé iná sì yẹn ń jó pé àwọn rí pé kíní yẹn smell good kíní yẹn ó ṣàlẹ̀ pé wá dáa. He smelled. You see that the other person brought it and it smelled good before God. Ẹ̀mí ìlara wọlé kíákíá. Every nap came in. Kò lè handle ẹ̀. Couldn't handle it. Ó fi igi sórí ẹ̀ ní straight. That's why he kicked him. Ó pa. He kicked him. Wá wo láti ẹ̀dá from there wá rí ètò àwòrán lọ. Kí ni Joseph ṣe fún àwọn ọmọ ẹ̀yìn àwọn ọmọ bàbá ẹ̀? What did Joseph do to his siblings? Kí ni Joseph ṣe fún ọmọ bàbá ẹ̀? What did he do to his half brothers? Kò náà lè sọ mo rí yín pé ògo wà ní ayé mi o. See that there is glory in my life. Àwọn apá ètògbòtògbò. He now said they will kill him with glory. Òótọ́ tí wọ́n sì pinnu bẹ́ẹ̀. And they decided like that. Àwọn máa rí bí ògo yẹn ṣe máa bú jáde. They will see how that glory will come. Ìrí ẹni náà láyé yìí. I've never seen Ṣé anyone. Jésù Olúwa ni? Was it Jesus Tí Christ? Sharon rí pé ògo ẹ̀ tàn. That sees. Ó lóun á paná ògo yẹn. I said they will So kill kẹ́ ti mọ̀ bẹ́ẹ̀. Tàbí Dáfídì ni. Was it David? Tàbí Nehemiah ni. Ó fẹ́ bí odi yẹn. Bí àwọn Sábálátì àti Tòbáyà. Ṣé Ámánì ni? Was it a man? Tó wò pé Módékáì kankan wọ́n ṣàárẹ̀ rẹ̀ lẹ́nu géètì yìí. Nínú ìpínlẹ̀ ẹgbẹ́ géètì máa tún ni o. Ámánì a second command ni o. Ó tún bí o géètì máa lè tó rẹ̀ rí dáadáa. Was even a naga with the other man? Géètì máa tó pọ̀ àwọn ọ̀rọ̀ inú ẹ̀ tó ń dùn bí ìwọ yìí. Ó fi tẹríba fún mi. Ó lágídí. Géètì máa ti second in command. Ó kún wa màá hàǹgì ọrùn ẹ̀. They even envy themselves. So bí yẹn ṣe wà láyé ẹni tó bá rò pé òun fẹ́ dìde òun fẹ́ kọ́ mọ́ dìde ogun wà pẹ̀lú ẹ. Everybody should know that there is no man everywhere. Mi ò rẹ́ni náà o. I've not seen that person. Èmi náà ò rẹ́ni náà láyé o. I've not seen that person in life. Pastor but àwọn onídùú star yẹn kò sí nǹkan kan. O súnmọ́ wọn ló mọ̀ pé nǹkan ń bẹ lé When you move close to them, do those stars you know that. Má jẹ́ kí glamours of the TV or the social media fool you. Nǹkan ń ṣẹlẹ̀ ní ayé o. When you move close to those celebrities, we know what. Ẹ porúkọ Jésù. Olúwa mi borí. Let me overcome. Gbogbo agbára tó dó síwájú ọ̀nà ayé Every mi. power that stands against my glory. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ògùn ayé Every mi power that yìí doesn't lò. want me to have my glory. Tí o ṣe rò pé tí máa rí o ti rò dáadáa bẹ́ẹ̀ wọ́n máa wọ́n yín mú sí ọ. Gbogbo agbára tó jó
tí ò fẹ́ káwọn ọmọ mi rógo rẹ̀ lò. Gbogbo ipá tó dúró tì ìrìn àjò mi. Gbogbo ipá tó dúró tì mí. Gbogbo àwọn tó sọ pé àwọn ò rí bí màá ṣe dìde. Gbogbo àwọn tó sọ pé àwọn ò rí bí màá ṣe bí àwọn ò rí bí ọ̀nà tí màá gbà láti ẹ̀kọ́ kó ṣẹlẹ̀ kí èmi náà di ọlọ́mọ láyé. Ó sọ fún Jósẹ́fù nìyẹn o. Ó tó pinnu fún nìyẹn o. Pé àwọn máa rí bí ògo yẹn ṣe máa tàn. Àwọn àwọ̀ ọ̀nà tó gbà tí ìdílé Ọlọ́run yóò ṣe wọn lára. Ẹ wá pọ̀ orúkọ Jésù. Ìwọ alágbára ènìyàn tó dó ti ayé mi. Ìwọ alágbára ènìyàn tó dó ti ìrìn àjò mi. Ìwọ tó fẹ́ fàyè gbà mí. Olúwa dẹnu ìbínú rẹ̀. Olúwa dẹnu ìdájọ́ rẹ̀. Olúwa dẹnu ìbínú rẹ̀. Olúwa dẹnu ìdájọ́ rẹ̀. Kó gbè mí níjà. Lọ́wọ́ alágbára tó dó ti ìpín ìpín. Lọ́wọ́ alágbára tó fẹ́ fi ayé mi ṣẹlẹ̀. Alágbára tó fẹ́ fàyè bá yà wọ́n wá. Alágbára tó fẹ́ kí ògbó mi kú dàbẹ̀. Ẹ̀mí orúkọ Jésù. Alágbára náà kò wọlé. Alágbára náà kò wọlé. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Nàgbàtà gbàdúrà. Yesterday when we after the prayer. Ó sọ ọ̀kan mọ́ ní prayer later how to manage it on it. Gbogbo ogun tó máa ń bá òṣùpá jáde nínú ayé mi. I say every problem that comes out with moon in my life. Nígbà tí òṣùpá bá fẹ́ tó bá ti fẹ́ jáde. Whenever moon is about to set. Ní ìṣẹ̀lẹ̀ yẹn á máa ṣẹlẹ̀ sẹ́yìn yẹn. It begins to happen. Mi sọ details máa ṣe pálí àdúrà náà I just begin to kí ni mo sọ yẹ and I begin to hear it in my spirit again like that. Tí òṣùpá bá ti fẹ́ jáde tílẹ̀ bá ti ń ṣù. Whenever moon is about to set. Lọ́sọ̀ kìíní yẹn á máa jáde nínú ayé ẹni yẹn. That glows that thing that comes out. Jésù. In the name of Jesus. Gbogbo ọ̀nà tí ogun ti dé sáyé mi. Everywhere where problem is coming into my life. Gbogbo ọ̀nà tí ogun ti dé sáyé mi. Every different way problem is coming into my life. Tẹ́lifí bá sọ nǹkan mi tó ń ṣe. When some people tell you what is happening to them. Ìgbà mi máa èmi fúnra mi gangan èmi gangan máa wò àbí bóyá but mo gbàgbọ́ pé ogun wà. I believe there is problem. Mo gbàgbọ́ pé ogun wà. So I don't dispute it like that but sometimes I look at ẹ ṣú ọ̀ṣà pé kínní àbí hallelujah. Ẹ parúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ogun ti dìde sáyé mi. Everywhere problem coming. Gbogbo ọ̀nà tó ogun ti dìde sí ayé àwọn ọmọ mi. Lẹ́nu iṣẹ́ ni ló ti ń dààmú rẹ ni. Lórí ọmọ ló ti ń dààmú rẹ ni. Àwọn tó ń wo ìrìn àgbẹ̀ pé kó padà pé bó ṣe lọ yẹn. Bó ṣe báàgì kan gbé jáde òun fẹ́ kó mú báàgì kankan wọlé padà wá. Gbogbo àgbà tó ní àṣedànù ni. Gbogbo àgbà tó ní àmúbọ ni. Gbogbo ètò ní pé kò ní ṣẹlẹ̀ ni. Pé kò ń ṣojú àwọn ni màá ṣe dìde láyé. Gbogbo àgbà tí ń bá mi dùn. Gbogbo àgbà tí ń bá mi jìjà káàkiri. Bàbá tí ò fẹ́ gbà mí láyè. Olúwa ní òní àárọ̀ yìí nínú àdúrà yìí tẹ̀rí agbára náà bá. Tẹ̀rí agbára náà bá. Tẹ̀rí agbára náà bá fún mi. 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 Àní gbàdúrà sí ẹ. Tẹ̀rí agbára náà bá fún mi. Ní orúkọ Jésù. Tẹ̀rí agbára náà bá fún mi. Ní orúkọ Jésù. Tẹ̀rí agbára náà bá fún mi. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ta ló gbà pé Sátánì ti close business yẹn kò ṣe business mọ́. Who believe that Satan has closed his business? Ẹ̀yin tẹ́ bá lè dá mi lóyún dá mi lóyún. Ẹ̀yin ló gbà Sátánì ti ṣíwọ́ business kò ṣe business mọ́. Every who is that person that believe that the devil is done with his work? Èyàn mi ló bìlì pé Sátánì ti kò ṣe business mọ́ business ọmọ tó ti fà backup sí ó ti kó bá wọlé o kò ṣe kankan mọ́ èyàn mi ló bìlì bẹ́ẹ̀. How many people believe Satan has ended his business? Mi ì tí ì dáhùn ẹnì kankan tí ì dá mi lóhùn. No one is sent to answer. Ta ló pé Sátánì ò ṣe business mọ́ kó bá wọlé. Devil at work. Kò sẹ́ni okay yes or no I want to see you answer kò gbá wọlé o kò gbá wọlé o kò gbá wọlé o mi ì tí ì rẹ̀ tó dáhùn. I'm yet to see one answer. Ta ló gbà pé Sátánì ó ti kó ọmọ ti fà mí bá ó ti kó bá wọlé wọn ti ṣọ́ọ̀bù ẹ̀ ó yá èèyàn mélòó kò ṣe kankan mọ́ kò tiẹ̀ ń ṣe kankan mọ́. Ok Bíbélì ò sọ ó sì ń ṣiṣẹ́. Bible say he's still at work. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run ṣe fún onígbàgbọ́ ni pé. But what God has done to Christians. Ó fún wa lágbára láti borí He has given us the power to overcome. Ó fún wa ní ìṣẹ́gun láti takò He has given us victory to tackle it. Kò síwọ́ṣẹ́ o. He is still at work. Bíbélì gẹ́gẹ́ pé ní ọmọ aládé ayé yìí ló pè. Bible call it the we. Èṣù ló sì níjọba ayé yìí o. Devil is still the owner of this.
Èṣù ló sì ní ìjọba ayé yìí. Devil is still the owner of it. Ọlọ́run sì ń bọ̀ wá ra ìjọba God lọ́wọ́ is ẹ̀. still coming to take Ṣùgbọ́n over. fún àwọn onígbàgbọ́ tó But gbàgbọ́, for Christians who believe, ó fún wọn ní agbára. gives them power. To them that believe, He has given them the power to be the sons of God. Láti jẹ́ ọmọ Láti Ọlọ́run. di ọmọ Ọlọ́run. So ó fún àwọn yẹn ní ó fún wọn ní agbára. Give it Ó up. má lè takú ẹ. So that you Ó know ń takú àwọn èèyàn. he's stacking. Lẹ́wọ̀n èèyàn mélòó ti kú lánàá yẹn? Look at the Èèyàn mélòó nature ti of bá that life. oríṣiríṣi bí ń ṣẹlẹ̀ lọ ní kò. So much. Not only that, even though it's getting more intense as ever before. Very lazy ni. The evil is getting more intense as ever before. Very lazy. Ó tún wá burú jáì ló ń báṣẹ́ lọ ní. Ó bẹ̀rẹ̀ pé war to this war. Torí pé Sátánì wọ́n lé ó fi ìbínú sọ̀kalẹ̀ látọ̀run wá ni. Sátánì fi ìbínú sọ̀kalẹ̀ látọ̀run wá ni. Satan came down with Vengeance ló fi wá. Ẹ gbà gbogbo èèyàn ẹ gbà bí yìí. Hallelujah. Ṣùgbọ́n Jésù fara when Jesus comes láti wá bà iṣẹ́ èṣù jẹ́ fún àwọn tó bá gba Ọlọ́run gbọ́. Àgbo fún ìwọ ní agbára. Pàṣẹpọ̀ tí submit to God and resist the devil and he will flee from you. Ẹ bí orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi. work of people in my life. Ètò ń dá mi dúró tí ò jẹ́ rọ́bọ̀. Putting an end to Ètò ń dá mi dúró tí ò jẹ́ kí n ní àṣeyọrí. from progress. Ètò ò jẹ́ kí ohun rere tí mo fẹ́ ní ayé mi ṣẹlẹ̀. Àròkò tó ń bá ògo mi jà. Àròkò tó ń bá ògo ayé mi bínú. Gbogbo ẹ̀ tó ní ìdààmú ni. Gbogbo ẹ̀ tó ló ti gbé mi ní rí ṣiṣẹ́. Gbogbo ẹ̀ tó ní pé kí n má rí ògo yìí lò. Gbogbo agbára tó ní kí ayé ní kú bẹ̀. Tí ò fẹ́ kí ìlérí ṣẹ. Ẹ fi orúkọ Jésù. Olúwa tẹ̀rí agbára. Ìwà agbára ìdí àsán ayé mi. Ìwọ ìmọ̀ òkùnkùn yìí bàjẹ́. Ìwé ìdí òkùnkùn yìí di àsán. Olúwa bá agbára ìjẹ́. Olúwa bá agbára ìjẹ́. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Someone should pray. Mo ṣe ń gbàdúrà tí mo And I pè. was praying, this is what I Olúwa. said. Lord, Ibi tó ní fàyè mi ṣe ẹ̀yẹ. here they are making jest of my life. Olúwa bá mi pa wọ́n lẹ́nu wọn. God shut them up. Mo rí àwọn èèyàn rẹ́rìn-ín. I see people laughing. Ẹ pe orúkọ Jésù. In the name of Jesus. Ọlọ́run mi o. My God. Ibi tí ayé tó ní fi ayé mi ṣe ẹ̀yẹ. Here they are destroying my life. Ibi tó ní fi they are mocking your life. Ibi tó ní fi ayé mi ṣe Wherever ẹ̀yẹ. they are mocking Ẹ your ẹ máa life. dá lórí ìlànà kò sí kankan tó fẹ́ ṣe o. Ó tún wà ní àgbàyà ni ó ṣe wà bẹ́ẹ̀ yẹn o. Kò tí ẹ mọ̀ kankan. Olórí kò ẹ wo ṣe ibi tó ní fi ayé àwọn ọmọ mi ṣe Here they are ẹ̀yẹ. mocking the life of my Ìyẹn pé children. ọ̀rọ̀ rẹ ní tọ́pìkì. And your life is the topic. Ọ̀rọ̀ rẹ ní Your àjẹ́ndà. life is the topic. Ọ̀rọ̀ ẹ máa kọ́ bí kàrìtà ayé ń wọ̀. Your life is Ẹ fi orúkọ Jésù. all upon the nose. Ó yà sọ ẹ̀gàn mi dògbò. Ó yà bá mi pa wọ́n lẹ́nu mọ́. Shut them Ó up. yà bá mi fi rí ayé mi pa wọ́n lẹ́nu mọ́. Shut them up. Ó yà bá mi fi ògbó ayé mi pa wọ́n lẹ́nu mọ́. Shut them up with my Ó yà bá mi fi ìbùkún pa wọ́n lẹ́nu mọ́. Shut them up. Ó yà bá mi fi àṣeyọrí ẹ̀ pa wọ́n lẹ́nu Shut them mọ́. up with my Ẹ̀gàn tán rí tán sọ nípa ẹ̀yẹ. Ẹ̀gàn tán rí tán sọ nípa ẹ̀yẹ. That you put the seed. Ẹ̀gàn tán nínú ayé mi yẹn o. That you put the seed. Ìtàn wa sọ nípa ẹ̀yẹ. Olúwa sọ di ògo. Lord, turn it to glory. Olúwa sọ di ògo. Ẹ̀gàn tán nínú ayé ọmọ mi yẹn. Ìtọ́jú ohun yẹ̀yẹ́. Ìtọ́jú ohun tí a yẹ ń sọ. Ìtọ́jú rẹ̀ lé lórí. Olúwa bá mi sọ di ògo. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Oyè ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀gbá yé mi sọ́dọ̀ ògo bàbá. Ìtàbàrà bàkàrà. Ibi tó ti fà yé mi lẹ́rìn. Ohun tó ní tó fi lẹ́rìn yẹn o. Olúwa bá mi sọ di ògo. Ní orúkọ Jésù ibi tí ọ̀rọ̀ ayé ti di tọ́pìkì. Ohun tó ti kàtà ayé máa kọ́ jòkòdè yàrá. Ọba tó sẹ ẹ̀gàn dògo. Olúwa sọ ẹ̀gàn ayé mi dògo wa. Olúwa sọ ẹ̀gàn ayé mi dògo wa. Ohun tí ayé fi ń rẹ́rìn. Ohun tí ayé fi ń rẹ́rìn lórí ayé mi. Ohun tí ayé rí inú ayé mi tó fi ń ṣe yẹ̀yẹ́. Olúwa sọ di ògo mọ́ mi lọ́wọ́. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Ògo kó bú jáde àṣeyọrí kó fà á. Ohun tí ayé rí inú ayé rẹ tó fi ń rẹ́rìn. Ibi tó ti gbàgbé rẹ lónìí. Kí ẹni máa ń ṣẹ́gun kó sọ di ògo. Olúwa sọ di ògo inú ayé rẹ. Olúwa dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Èyí ni màá gbàdúrà sórí yẹ̀pẹ̀. Today I will pray upon that sand. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n kí n tó gbàdúrà máa lágbo lé Before ní. I pray on it, I pray on it. Màá lu aago. I will have to ring the bell. Mo ní aago yẹn ni máa ń lù. Mi ìgbọ̀dé mi kọ̀dé mi ó nǹkan tí mi ìgbọ̀dọ̀ ṣe láti lu wọn. There are things I must not do not to Hallelujah. Hallelujah. Jẹ́ kí n mi ìgbọ̀dọ̀
hallelujah ṣùgbọ́n màá lù lénìí. Because I'm going to give praise. hallelujah Hallelujah. ṣùgbọ́n gbàdúrà bá ti gbàdúrà fún When yìí I pray upon that, bá ti gbàdúrà yìí when I pray upon that, bẹ́ẹ̀ kó dà padà. I want you to return it. ó bèrè pé tí a bá fẹsẹ̀ wá tẹ̀ The Bible says, wherever we touch, ó ní òun á gbà á lónìí. He will give it unto us. ó ti tẹ orílẹ̀-èdè yẹn. You have touched that land, stepped on that land. mo tọ́ pé wà ní yẹ̀pẹ̀ kó fà lọ bá ti jáde kó lọ bí kó pàṣẹ sí pé ìwọ orílẹ̀-èdè mo fẹsẹ̀ tẹ̀ ọ́. Just hold on something like ó jẹ́ tèmi. you become mine. mo pẹ́ tó bá ní nǹkan àṣeyọrí ò ní jìnnà sí. But if you have it, success will not be far a from lè ṣe ojú ẹ kó ṣe. you. You will not be far from it. Ọlọ́run sọ fún Isaac pé kó jókòó níbi táwọn èèyàn ti ń sunkún. God told Isaac to sit down pé táwọn kan ti lóúnjẹ jẹ. where people torí pé are. Ọlọ́run ti sọ lẹ́yìn di tiẹ̀. God has made that sound to be his own. ó gbè níbi tí kò sí nǹkan kan. He planted it in his seed. béèrè pé ìbùkún náà rẹ̀ The lọ́nà. Bible said blessing come back. àwọn orílẹ̀-èdè wa ń bẹ̀rù ẹ̀. And nations pé báwo ló ṣe ṣe. how do you do èmi it? gbé àgbàdo lánàá kí n kankan ò jáde. I planted corn àgbàdo tiẹ̀ kúntakúntà ní. and my own hallelujah. ó ní iṣu rẹ̀ bọ́kíbọ́kí ní. yam is very ní àkókò tí gbogbo èèyàn ń sọ. when people are crying. ní Ọlọ́run fààyè gbà á. God gave him torí that pé time. Ọlọ́run gba ilẹ̀ fún un. Because God gave him ó that. ti fẹsẹ̀ tẹ́bẹ̀ yẹn. He has stepped ó on ti that. fẹsẹ̀ tẹ́lẹ̀ ọkọ yẹn o. Step on that house. ó ti fẹsẹ̀ tẹ́ iṣẹ́ yẹn o. Step on that business. bẹ́ẹ̀ ni ó ti fẹsẹ̀ tẹ́ orílẹ̀-èdè yẹn Step o. upon that ilé business. bẹ̀ náà bí ẹ sí. That's where you were ó born. ti fẹsẹ̀ tẹ́ bẹ̀sẹ̀. Step on. ó wá dibẹ̀ kó jẹ́ fún èlé fún ọ. Now must ó for dé kó wá jẹ́ èlé fún ayé rẹ̀. must for you to o know. gbúdọ̀ banújẹ́ o. You must not be o gbúdọ̀ sunkún lórí You ilẹ̀. must not cry. ẹ fi orúkọ Jésù In the name of Jesus. lórí ilẹ̀ yìí. Upon this mo land. gbórí rẹ ṣe rere. I do good on lórí ilẹ̀ On yìí. this land. mo gbórí rẹ mú oore jáde. Upon you. lórí ilẹ̀ On yìí. this land. àṣeyọrí jẹ́ tèmi. Success is mine. lórí ilẹ̀ On yìí. this land. tí tèmi jẹ́ My ìbùkún. own become mi gbúdọ̀ sunkún. must not mi cry. gbúdọ̀ banújẹ́. I must not ní cry. orúkọ Jésù. In the name of ó yẹ Jesus. sọ́dà gbọ́. orúkọ Jésù. I do Iya da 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 baba, landa da baba baba baba, lando de mendo di bekesendo de ba, mando de kotoni de kobrando tikela bo, landa di bakuson toli me kobranda kaba, lembrando sendo di me kutekele bo kapia, librando sendo de bo sande bo, lori ne lori bajos, matoli me sendo de Messiah, while me kuri me churi me sidi me kaibo, while me kuri me kari me sukalia. While me kuda bakushande ko papa, mando me kombe ko saibo, mando me kuro bakuro ko saibo. Lórúkọ Jésù, mo ṣe lórí rẹ̀ yìí. Gbogbo ègún ní orúkọ Jésù ilẹ̀ yóò kó lórí ayé mi. Gbogbo ègún lórí ilẹ̀ yóò kó lórí ayé mi. Gbogbo ègún lórí ilẹ̀ yóò kó lórí ayé mi. Gbogbo ègún lórílẹ̀-èdè yóò kó lórí ayé mi. Gbogbo ègún bẹ́ àwọn yóò rí mú, báwọn yóò rí ṣe, báwọn yóò kéde bẹ̀, ó kó lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Olúwa yóò tún ilé rẹ kọ́ fún ọ. God will build your house for you. Ṣàmì dáadáa. Say amen. Àṣẹ Ọlọ́run. Olúwa yóò tún ilé rẹ kọ́ fún God ọ. will build your house for you. Amen. Ohun tí mo gbọ́ mo sọ fún. That is the voice I heard. Olúwa yóò tún ilé rẹ kọ́ fún ọ. God will build your house for you. Èmi ò mọ̀ ọ̀nà tó fẹ́ fi tún kọ́ o. I don't know how he's going to do it. Olúwa yóò tún ilé rẹ But kọ́ fún God ọ. will surely do it. Ẹ kó orúkọ Jésù. Call upon the name of the Lord. Àní mo ṣe lórí ilẹ̀ iṣẹ́. I'm very good on this land. Gbogbo èèyàn tó bá ilẹ̀ sọ̀rọ̀ On this land, whoever is speaking lórí on ọ̀rọ̀ ayé mi. on my behalf, Pé àfi tí ìgbà tẹ̀lé nìkan ló that unless if I don't touch the kù. ground, Ẹ fílẹ̀ oògùn yẹn á ràn án. that thing will be against him. Bí àṣà tí yẹn á ràn án. That incantation will be Àfi against tí him. ò bá tẹ ilẹ̀. Except if he's not touching that ground. Àjẹgbẹ́ tó fò lórí yóò padà rìn láàárọ̀. Even the witches will surely walk on. Bẹ́ẹ̀ ni yóò padà fẹsẹ̀ rìn. Hallelujah. Hallelujah. Kóògùn Bentley, kóògùn Maserati, kóògùn Bugatti. Wà á tún fọ ipa tún jáde níbi àti Yes, ẹsẹ̀ to tẹ́lẹ̀. walk on ground no matter the Kóògùn Boeing 77 kò fly kóògùn sọ̀kalẹ̀ ní. surely Ẹ̀yìn fẹsẹ̀ rìn. Èèyàn mélòó ń gbọ́ pé ó ń fò lórí òfurufú. Àtijọ́ láti di ojú òfurufú ló ń fò. Ẹni tó fò tó lókè yóò ní yóò padà rálẹ̀. Gbogbo ẹni tó bá ilẹ̀ sọ̀rọ̀ nítorí ayé mi. everyone that talks Ètò ní kí ilẹ̀ bá mi jà. that said land should Olúwa dójú ti agbára. move them to shame. Bọ́ọ̀lù tí mo fẹsẹ̀ tẹ̀ Do yìí. this land and Lẹ́jẹ̀ ìtura fún ayé mi. be a comfort Lórí rẹ̀ mo ṣe rere mẹ́. on you I do good. Lórí rẹ̀ ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. On you the glory of God. Lórí rẹ̀ mo dẹni ológo. On you I become Lórí glorious. rẹ̀ mo dẹni yìí. On you I become Mi glorious. ní dẹni yẹ̀yẹ́. I won't become a Àwọn ọmọ mi ò gbọ̀ níbẹ̀. will not be Oyè sọ fún ọlọ́lá ayé. Rúta kó bá kú ṣàkàtà gàbàgàbà. Roberto Koto lẹ́lẹ́gẹ̀rẹ́.
àṣẹ Ọlọ́run ni ìwọ ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yẹ lórúkọ Jésù dìde fún ayé mi lónìí o gbogbo tí bá ṣe lórí ẹ̀fún rere kó bẹ̀ sí jẹ́ fún mi ìwọ ilẹ̀ jẹ́ fún mi ìbùkún tí bẹ́ẹ̀ náà tó jẹ́ tèmi jáde wá ìbùkún tí bẹ́ẹ̀ tó jẹ́ tàwọn máa mi ó yá jáde wá ìbùkún tí bẹ́ẹ̀ nítorí mo sọ nítorí dípò tó ní lẹ́gẹ́ brano kẹ̀lẹ́ yá lẹ́yìn lè bá kọ́ akọ rẹ tó bá bẹ̀ kó jáde wá fún lè barú sàtàtà tẹ̀tẹ̀ ọkọ ọmọ rẹ ọkọ ọ̀yà rẹ lè bẹ̀rù sàtẹ̀tẹ̀ ọmọbìnrin ọmọkùnrin rẹ ìrẹ́ gbogbo tí bẹ́ẹ̀ nínú lẹ̀ fún mi lórúkọ Jésù ẹ̀ jáde wá gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wá ẹ pé orúkọ Jésù ìwọ ilẹ̀ mo bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ o gbọ́dọ̀ sí gbèmí jẹ. You must not swallow me. Kò sẹ́ni tí ò ní kú. There is no one that will not die. Èèyàn máa kú fún mi. Ṣùgbọ́n má kú ní àkókò nígbà tí ìrìn ayé rẹ fẹ́ dé nẹ. Don't die when it is not not right. Má kú nígbà tí ẹ pé ó yẹ kó wá gbádùn ayé rẹ ní. Don't die when it's supposed to be enjoyed. Kò sẹ́ni tí ò ní kú. There is nobody that will die. O gbúdọ̀ kú láì tọ́jọ́ ní. You must not die without time. Olúwo ó fi ẹ̀mí kún tẹ Ọlọ́run. He will give you long life. Láti fi ayọ̀ ìgbàlà I will give you ó lè ní kí yóò kú ikú I will not die. àpé ikú kan tí ò ikú kan mi pé ikú ìfà tí ò I will not die anyhow. Èmi kì yóò kú ikú I will kan not die anyhow. ṣùgbọ́n ìlú kàdá kíṣọ́ ìrẹsẹ̀ pé yóò ní kú ṣùgbọ́n ikú kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀tá kan lẹ́gbẹ̀ẹ́ ká pàdánù ẹnìkan kan finish ẹ̀ kan wo jẹ kan wo ẹ̀yìn ẹ̀kọ́ ikú ọ̀tá kọ́ lórí ẹ̀. It's not that I will not die. Ṣùgbọ́n èèyàn pàpà kú torí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ pé erùpẹ̀ ṣáà ní ìwọ padà di erùpẹ̀ kò sẹ́ni tí ò ní di wọ́n pé erùpẹ̀ ṣáà ní ìwọ ṣùgbọ́n ìmú ní ìdí tí èso wá fún wa pé òkè erùpẹ̀ òun fẹ́ sọ di ẹni òun fẹ́ gbé àgọ́ mi ìwọ erùpẹ̀ yẹn fún wa. That way you go to put out in the immortal from the Lord that you will live forever with him. Bẹ́ẹ̀ ni òtún Ọlọ́run wá ṣe fún wa tí Jésù wá ṣe yẹn ṣùgbọ́n àṣẹ ti jáde ní erùpẹ̀ ṣáà ni wá ó á padà di erùpẹ̀ lọ́jọ́ kan ṣùgbọ́n ikú kan tí ò jẹ́ pé láì tọ́jọ́ ikú ọ̀tá kan ọfà òkùnkùn kan ẹnìkan ó jẹ́ ẹnìkan jẹ́ Ọlọ́run pé mi yẹn ní kúkú ẹ̀ orúkọ Jésù mo bá ìwọ lẹ̀ sọ mo sọ lórúkọ Jésù sẹ́ ní ìgbúdọ̀ gbé ọmọ sí gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí ìyá ní ìgbúdọ̀ sí ọmọ mi òbí mi náà ò gbúdọ̀ sí mi orúkọ Jésù dáadáa òbí mi ò gbúdọ̀ sí èmi náà ẹ orúkọ Jésù ó yẹ ọjà mi ìgbúdọ̀ gbé ọmọ tèmi náà sí èmi náà mi ìgbúdọ̀ kú láì tọ́jọ́ àìní máa kú jọ́bọ̀ kó tó ní mi kó bẹ̀rẹ̀ gàdẹ́gà librando sindo imeketelewa ìwọ lè gbọ́ ọ̀rọ̀ Olúwa ìwọ lè gbọ́ ọ̀rọ̀ Olúwa ìwọ lè gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yẹ ògbúdọ̀ gbé mi jẹ́ ní orúkọ Jésù mi ìgbúdọ̀ sí ọmọ kankan láyé sọ fún Ọlọ́run kí Ọlọ́run bá ìwọ̀n má jẹ̀mú yẹn orúkọ Jésù mi kò sọ fún Ọlọ́run mo ní kí Ọlọ́run bá ìwọ̀n má jẹ̀mú yẹn pé ògbúdọ̀ gbé ọmọ sí ìwọ náà ògbúdọ̀ òbí rẹ ògbúdọ̀ sí lọ ìkàtàkọ́tọ̀ ní kò rí rárá gbogbo ètè òkùnkùn yẹn wọ́n sọ pé mi ẹ̀ ló bì í ní orúkọ Jésù mi ìgbúdọ̀ kú láì tọ́jọ́ ìwọ lè gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù mo bọ́ ọ sọ̀rọ̀ ó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa kí n tó gbàdúrà wá sọ fún Ọlọ́run ohun tó fẹ́ gbórí ilẹ̀ ṣe. What you want to do on that ground. Ilẹ̀ fàyè gbà ọ́. So that land should allow you. Kò bá jẹlẹ̀ Germany ni. I don't know if it's Germany. Olúwa ló ní. Onígbà Olúwa ló nílẹ̀. He said God is the owner of the land. Àtẹ̀kùn rẹ̀. The land and they that dwell in it. Ìwọ tó wọ ọkọ̀ náà. You that is doing something. Sọ fún ilẹ̀ kó mú ọkọ̀ tẹ̀ jáde wá. God will give you that your husband. Ìbínú ilẹ̀ pẹ̀lú ọkọ àtọkùnrin àtọkùnrin ṣe bí ìyẹn ìbàdàn Ọlọ́run fi dá gbogbo wọn. Kí tiẹ̀ jáde wá fún ẹ bẹ̀. Ètò òfin ọkàn ẹ balẹ̀. Títọ́ ọmọ rẹ kó jáde wá. Ire gbogbo fẹ́ kó fẹ́ sọ fún Ọlọ́run. Mo fẹ́ kó orílẹ̀ ìṣeré rẹ̀. Mo fẹ́ di alábùkún lórí rẹ̀. Mo fẹ́ ní àṣeyọrí. Mo fẹ́ ní ìbùkún rẹ̀. Àwọn kan gbórí ilẹ̀ ìṣeré rẹ̀. Àwọn kan ní ẹbẹ̀ ìrọ̀rùn ayé. Ẹni tó lè ṣe ló ń bá sọ. Ẹni tó lè ṣe là ń bá sọ yìí. Ẹlẹ́dàá wa ni. Ẹ po orúkọ Jésù gbogbo orílẹ̀ ṣe rere gbogbo orílẹ̀ ṣe ẹdẹ ní ìbùkún mi gbọ́dọ̀ tọrọ jẹ lórí ilẹ̀ mi gbọ́dọ̀ banújẹ́ lórí ilẹ̀ mi gbọ́dọ̀ kábàámọ̀ lórí ilẹ̀ ògo ayé mi kó bú jáde ògo ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gbàdúrà sọ fún Ọlọ́run òun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe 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 ní orúkọ Jésù
lórí ilẹ̀ yẹn lórúkọ Jésù lórí ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe lórí ilẹ̀ yẹn fún yín ó fi àyè gbà yín òun ló nílẹ̀ òun ní Olúwa ló ní àtàwọn tó dẹ̀dọ̀ síbẹ̀ kó o ṣe rere bẹ̀ o lórúkọ Jésù kí ẹ rí ayé inú bẹ̀ ilẹ̀ ò ní pọ́n lójúmọ́ ilẹ̀ ò ní dààmú rẹ mọ́ lórúkọ Jésù ilẹ̀ ìwé fi ló bá fa ìgbà mi èmi náà rí ẹ̀kọ́ orílẹ̀ kọ́ lórí ilẹ̀ orí mọ́tò gùn lórí ilẹ̀ sẹ́ olówó ná lórí ilẹ̀ o àlàáfíà jẹ́ tèmi bẹ̀ sọ fún Jésù àwọn ọmọ mi kò máa ṣe rere lórí ilẹ̀ mi àwọn ọmọ mi wọ́n máa ṣe rere ọmọ mi yóò máa ṣe rere yàtọ̀ jẹ́ tèmi mi ní banújẹ́ àìsàn káìsàn kan ò ní ṣe mí ní orúkọ ọfà kan ò ní bà mí ó yá sọ fún Jésù ó yá kó ṣe bẹ́ẹ̀ fún ọ sọ fún Jésù yàtàyàbàyàbà thank you my daddy in Jesus name we pray gbọ́ eré wọlé rẹ lọ. Your goodness come forth. Eré wọnú ilé rẹ lọ. Your goodness has come. Eré ìkó àfarahàn. This blessing begins to show. Eré tó wọnú ilé rẹ yìí. This blessing that begins to show. Lórúkọ Jésù kó farahàn. It begins to show. Eré tó wọnú ayé rẹ yìí. Blessing. Lórúkọ Jésù kó farahàn. Begins to show. Eré náà kó farahàn. That blessing begins to show. Ọlọ́run mo gbàdúrà. God, I pray. Ní ìgbà méje màá lu aago yìí. I'm going to win the best time. Látòní lọ gbogbo ẹwọ tó fẹsẹ̀ tẹ́lẹ̀ yẹn. From this time on. Tó bá ṣe é ṣe pé o kò jẹ́ kí ẹsẹ̀ wá ẹ̀mí àti bá ń drive sókè má wọrí ẹ̀ má drive. Let your foot be on the ground. Ṣùgbọ́n kò jẹ́ kó fi tẹ̀lé mo pàṣẹ lórúkọ Jésù. In the name of Jesus. Wọ́n tó sọ pé wọ́n tábà ti fẹsẹ̀ tẹ̀. So whatever we step. Ọ̀rọ̀ rẹ ló sọ bẹ́ẹ̀ o. It's your word that says so. Má jẹ̀mú agbára rẹ ló sọ bẹ́ẹ̀. The covenant of your power that says so. Táwọn tó bá ti gbẹ́kẹ̀lé bí wọ́n bá ti fẹsẹ̀ tẹ̀. Oníwà wa gbàgbẹ́ ní ìlú. Mo pa ní àṣẹ lórúkọ Jésù. Látò lọ bí tẹ fẹsẹ̀ tẹ̀ yẹn. Orílẹ̀ tẹ wá yẹn o. Ibi tá a bí ọ sí ni o. Ibi tó rìn àjò sí ni o. Ibi tó márì sí ni o. Ibi tó lọ ni o. Ẹnu iṣẹ́ rẹ ni. Lórúkọ Jésù. Látò ní lọ. Ilẹ̀ yẹn kó bẹ̀ sí ni. Lórúkọ Jésù. Làṣẹ́rì màkúpa rúṣàtà. Mo pa ní àṣẹ lónìí. Lórúkọ Jésù. Ilẹ̀ yẹn kó fàyè. Lórúkọ Jésù. Tí agogo bá tó mo pe tí ló gbọ́. Lórúkọ tó ní mo orílẹ̀ gbọ́. Lórúkọ Jésù. Ilẹ̀ yẹn kó fàyè. Lórúkọ Jésù. Màkàí màkórí màkú dàkàyàbà. Látò lọ. Lórúkọ Jésù. Ìró ìbànújẹ́ ò ní gbọ́. Lórúkọ Jésù. Nìkálí mẹ́kórí mẹ́kó bragadaba. Mo sọ nípa agbára Ọlọ́run ní orúkọ Jésù. Ilẹ̀ yẹn kó fi ọ̀rọ̀ ní ìjà. Lórúkọ Jésù. Ìrì Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ìrì Ọlọ́run lórílẹ̀‐èdè yẹn níbi tó wà yẹn lórí ọmọ lórí iṣẹ́ lórúkọ Jésù. Ìwọ ilẹ̀ yẹn kó fààyè gbà. Ọ̀rá ilẹ̀ yẹn kó jẹ́ tiẹ̀. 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 Ọ̀rá onílẹ̀ yẹn kó jẹ́ tiẹ̀. Àṣeyọrí onílẹ̀ yẹn kó jẹ́ tiẹ̀. Látọ̀dọ̀ kó bẹ̀rẹ̀ sí mọ̀. Látọ̀dọ̀ ká bẹ̀rẹ̀ sí mọ̀. Ìrì ọ̀run kó sẹ̀ lọ́wọ́. Ìrì ọ̀run kó sẹ̀ lọ́wọ́. Ìrì ọ̀run kó sẹ̀ lọ́wọ́. Ìbùkún ọ̀run kó fà lọ́wọ́. Ẹ̀rọ gbà àṣeyọrí yìí. Ní orúkọ Jésù, ilẹ̀ yóò ní bí ọjọ́ láì tọ́jọ́. Àbá ìwọlé sọ̀rọ̀. Ní orúkọ Jésù, ilẹ̀ gbé Mósè níjà. Ilẹ̀ ó gbé Mósè níjà jọ yẹn. Ó dìde fún Mósè. Ó lanu. Ó gbé Kórà, Dátánì àti Àbíràmì rẹ̀ àwọn ọ̀tá rẹ̀. Ilẹ̀ tó gbé Mósè níjà. Ní orúkọ Jésù, ó bẹ̀ sí gbé ọ níjà. Tó bá gbé Mósè níjà jọ yẹn o. Tó lanu tó gbé ọ̀tá rẹ̀ mi. Ní orúkọ Jésù, ilẹ̀ kó gbé ọ níjà. Ilẹ̀ onílẹ̀ kó jẹ́ fún ọ. Ilẹ̀ onílẹ̀ kó jẹ́ fún ọ. Ilẹ̀ onílẹ̀ kó jẹ́ fún ọ. Ní orúkọ Jésù kó jẹ́ fún ọ. Kó jẹ́ fún ọmọ rẹ̀. Kó jẹ́ fún lẹ́nu iṣẹ́ rẹ̀. Kó jẹ́ ìbùkún fún wa. Láti lọ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù. Olúwa wa àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Gbàgbọ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó ń gbètùgbètù kó lọ lò kò jù bẹ́ẹ̀ ní lọ́dọ̀ rẹ̀. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Pé kó wọn náà sọ fún Ọlọ́run kó ràn án lọ́wọ́. Ìyá náà sì fara tó bá ti ní ìgbàgbọ́ yóò ṣiṣẹ́ fún ọ. Hallelujah. Praise the Lord. Hallelujah. And return it back. Ìwọ tó o bá ní if I hear it for the first time lọ kó o mú dání kó o pàṣẹ yẹn sí kó bẹ̀ sí jẹ́ fún. If you don't have, just go get one and Ẹ̀kọ́ ni pé
ọ̀nà abẹ̀rẹ̀ sí là. You see door opening for you. Ọ̀nà abẹ̀rẹ̀ sí là. You see door opening for you. Abẹ̀rẹ̀ sí pé ìyanu abẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ fún ọ. Amen. Wà á rí i pé gbogbo tó lè ṣe wà bẹ̀rẹ̀ sí ṣe. Amen. Àwọn olùrànlọ́wọ́ yóò dìde fún ayé rẹ̀. Amen. Bẹ́ẹ̀ ni mo wí. Àwọn olùrànlọ́wọ́ yóò dìde fún ayé rẹ̀. Máa wá ní ọ̀nà gbogbo. Amen. Àwọn olùrànlọ́wọ́ wá dìde fún ayé rẹ̀. Amen. Wá wá ní ọ̀nà gbogbo. Wá dìde fún ayé rẹ̀. Wá sì wá ní ọ̀nà gbogbo láti ran ayé rẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa dágbára wa. Àmín. Àmín. Ilẹ̀kùn ṣí fún ayé rẹ̀ o. Bẹ́ẹ̀ la sì rí Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ kó dá padà. I want you to return it. Mo sọ pé iyọ̀ mo kò ti ṣe yẹn and Psalm 27 mo sọ pé tó bá ń ka pé bá sọ pé Psalm yẹn mi sọ pé bóyá kò kọ̀ ká fúrufúru mo fẹ́ kó mínísítà ní mi ò sọ pé Psalm 27 olú ẹ̀ jẹ́gẹ̀ ó lè jẹ́ one verse lórí ìlú mẹ́ tó máa speak your life that's it and believe the rest look at it and declare and you will see things will begin to work for you. Amen. Hallelujah. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá tó ń lórí ṣe lọ́wọ́. Lord, we thank you for what you have Mo sọ nípa agbá Ọlọ́run gbogbo ẹni tó wọ́ mi lọ́rọ́ ọmọ bí o. Amen. Wọ́n náà rí tiẹ̀ bí láyé. Amen. Ọmọ ò ní dààmú rẹ̀. Amen. Lórúkọ Jésù kọ́lọ́run kò yọ omi ẹ̀ sínú. Amen. Agbá àjíǹde kò wọnú omi ẹ̀ lọ. Amen. Bẹ́ẹ̀ là á sì rí. Amen. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Praise the Lord. Thank you for being here and those that are shared that tẹ share prayer ní ẹ lórúkọ Jésù kọ́lọ́run kó gbọ́ ọmọ yín sókè. Gbogbo ẹ̀ tẹ̀ ń polongo kọ́lọ́run kó polongo nínú ayé yín o. Kí ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Bẹ́ẹ̀ là á sì rí Jésù Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run ti dàpọ̀ tẹ̀lé náà. O tó file wa lọ́wọ́ kó di mímọ́. Ajínigbé ò ní jí gbé. Aparijẹ́ ò ní bàjẹ́. Àwa gan ò ní sọ́nà. Yóò di mímọ́ fún ayé wa. Bẹ́ẹ̀ là á sì rí Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.